Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ. Ọjọ́ tí Kíkẹ́ wá kí Àkànkẹ́ ní akutukutu hù. Ó ti tó ọjọ́ díẹ̀ sẹ́yìn tí ohun tí máa ń wá bá Àkànkẹ́ lóru tó ti wá kẹ́yìn. Dísùn tó wákàtí mẹ́ta tí nǹkan ọ̀hún tún fi dé bí ti dé. Lẹ́yìn ìgbà tí ó ti ṣe bí ti ṣe tán ló bá tún fi gbé Àkànkẹ́ sódà abọnu. Jìnnìjìnnì tó dàbò lórí bẹ́ẹ̀dì kì í kúkú lè fọhùn lásìkò ìgbà tí kinní ọ̀hún bá ń kùn yánmuyánmu. Àyà rẹ̀ lù kìkìkì. Ó fọkàn rò pé àbí Kíkẹ́ ló wà nídìí ọ̀rọ̀ yìí ni, àbí Mojí ń díbọ́n ni. Ṣé Rọ́pò ń farapamọ́ jẹ òun níyà ni, àbí ta ló ń wá lè ṣètò báyìí tí farapamọ́ jẹ òun níyà? Ọkàn rẹ̀ ò balẹ̀ mọ́. Ilé ayé sú. Àkànkẹ́ ò lè sùn mọ́ títí àkùkọ fi kọ. Lọ́dọ̀ Ẹlín lọ́hùn-ún, Ẹlín rò ó síwá, ó rò ó sẹ́yìn, ó fa Dọ́rà mọ́ra. Àwọn méjèèjì gba gáréèjì tó máa ń sin ọkọ rẹ̀ dé nígbà tó bá wálé lọ. Nígbà tí ó délé Rọ́pò, Ṣẹ́gun ni ó kọ́kọ́ pàdé lẹ́nu ọ̀nà. Òun náà ló sì béèrè bóyá ilé Rọ́pò lòún dé lọ́wọ́ rẹ̀. Ṣẹ́gun dá a lóhùn dáadáa. Ara fún Ṣẹ́gun, pàápàá nígbà tó jẹ́ wípé Dọ́rà tí Ẹlín fà lọ́wọ́ ó jọ Rọ́pò bí ìmúmu. Rọ́pò lọ́wọ́ àbíjọ púpọ̀. Ẹlín kó ó rò fún Ṣẹ́gun pé òun nìyàwó Rọ́pò tó fẹ́ nígbà tó fi wá ṣiṣẹ́ nílùú àwọn. Láìpẹ́ yìí ni òun ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ wípé Rọ́pò ti sílẹ̀ bora bí aṣọ. Òun ní kí òun wá fojú ara òun rí ni bóyá lóòótọ́ ni àbírọ́. Bí Ẹlín ti ń sọ̀rọ̀ fatafata lẹ́nu ọ̀nà, àwọn aráalé ti ń gbọ́. Tólúkúlùkù wọn sì ń jáde láti wá wo ẹni tí èdè rẹ̀ yàtọ̀ sí tiwọn tó jẹ mọ́gàjí sẹ́nu ọ̀nà láì wọlé. Àwọn èèyàn tó ti pé sínú ilé rẹ̀. Ìgbà tí wọ́n rí Dọ́rà, wọn ò nílò láti béèrè pé ṣé Rọ́pò ló lọ́mọ. Nígbà tó jẹ́ wípé ọmọ náà jọ bí ìmọ̀ọ́mọ, Rọ́pò sì lọ ṣiṣẹ́ lágbègbè ẹ̀sìn omi ń tòótọ́. Nígbà tí Ẹlín sì tún ṣí pọ́ọ̀sì rẹ̀ tó kó fọ́tò òun àti Rọ́pò jáde níbi tí wọ́n ti jọ ń jó àti àwọn èyí tí wọ́n yà nínú pálọ̀ àti lọ́jọ́ ìgbéyàwó. Ọ̀rọ̀ pariwo mọ́, ojú ọdẹ ti dá báyìí. Ẹlín kò ṣe bí ẹni tó ti mọ nǹkan kan tẹ́lẹ̀ nípa pé ọkọ òun ti níyàwó. Ohun tó béèrè lọ́wọ́ Ṣẹ́gun nígbà tó dé ni wípé àbúrò ọkọ òun tó jẹ́ kó dákun kó fi àwọn ohun ìní ọkọ òun kó fi hàn òun níbi tán bá wà, nítorí wípé ẹ̀tọ́ òun ni láti jogún gbogbo wọn. Àwọn àgbà tí ìbá sì bá wọn dá sí nìyí. Wọn ò gbọ́ èdè òyìnbó tí Ẹlín bá Ṣẹ́gun sọ. Iṣẹ́ ńlá dé fún Ṣẹ́gun. Òun náà ló ń ṣògbufọ̀ fáwọn àgbà tó jókòó sílẹ̀. Bàbá lọ́ọ̀kan ti ń dàgbà. Inú rẹ̀ kò sì dùn sí ohun tí ó wá ń fojú alẹ́ rẹ̀ rí nípa Rọ́pò. Bàbá sọ̀rọ̀ bí ilẹ̀, bí ẹni. Ó gbóṣùbà fún Àkànkẹ́. Ó sọ fún wípé kó fọwọ́ wọ́nú, kó fi èdè kùn. Ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ẹ̀mí sùúrù rẹ̀. Ó sì yìn ín pé ìfẹ́ tòótọ́ ló ní sí Rọ́pò. Ṣẹ́gun rọ Ẹlín pé kí ó jókòó. Onítọ̀hún náà sì jókòó. Lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ wá fi Àkànkẹ́ àti Mojí pẹ̀lú àwọn ọmọ tí wọ́n bí fún Rọ́pò hàn án. Wọ́n palẹ̀ yàrá kan mọ́ fún Ẹlín. Yàrá náà farapamọ́. Wọ́n ní kó máa gbé bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ìyálé rẹ̀. Lọ́nà kìíní yóò fi èyí láǹfààní láti mọ àwọn ìlú ńláńlá láàrin àwọn ìlú káàárọ̀ oòjíire. Inú Ẹlín náà sì tún dùn wípé òun ti láǹfààní láti kúrò ní ìlú àwọn, pàápàá jùlọ gẹ́gẹ́ bí ẹni tó ti bímọ fún ẹ̀yà tí kìí ṣe tiẹ̀. Ṣẹ́gun bẹ̀rẹ̀ sí rò lọ́kàn rẹ̀. Ó ní ta ló fẹ́ fẹ́ Ẹlín yìí báyìí? Lóòótọ́ kò dàgbà tó Mojí, ọmọ kékeré ni. Ọ̀kan tó jogún látọ̀dọ̀ Rọ́pò, èyí ò Mojí, ní fún ní wàhálà yìí. Ǹjẹ́ òun lágbára láti níyàwó mẹ́ta bí? Èló lòun ń gbà lọ́wọ́ oṣù? Báwo ni ọkàn ṣe fẹ́ balẹ̀? Lálẹ́ ọjọ́ tí Ẹlín dé ní Kíkẹ́ tún pe ọkọ rẹ̀ tó sì kí i kú àmójúbà ìyàwó tuntun. Kíkẹ́ ń fi ọkọ rẹ̀ ṣẹ̀fẹ̀. Ó sọ wípé ọkọ mi, ṣé ẹ mọ̀ wípé adìyẹ òkúkú gbọ́dọ̀ kú kéèyàn tó da ẹyin rẹ̀ nù?
pàápàá ẹni tó pupa tán láì bóra bí irú eléyìí ti tó fún àtùpà pálọ̀. Yóò tilẹ̀ dáa bí eléyìí náà bá tún lè kún wa dípò máa jáde lọ fámíà. Eléyìí ni yóò mọ mú yín fìdí mọ́lé. Ṣẹ́gun òkùnkùn ṣèèṣì dún gbin. Ó ti mọ̀ wípé òrìṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú tẹ́lẹ̀. Ó gba kádàrá kò gbin rárá, kò ṣèṣì fún Kíkẹ́ lésì kankan. Dípò tí ìbá fi fún un lésì, ó kàn jáde síta ni. Ó kọrí sọ́dọ̀ Mojí. Ìrònú ńlá gba ọkàn rẹ̀. Bí ó ṣe dé ọ̀dọ̀ Mojí náà, onítọ̀hún náà ò fi para rárá. Ó kí i ní kí ẹ̀fẹ̀. Ó ní, ẹ mà kú àmójúbà àtìyàwó mi. Mo bá yín dúpẹ́ pé ẹ̀yin tèmi náà rọ̀. Ohun tó dà kí kúkú ṣe tẹnìkan, ó tiẹ̀ ti dáa báyìí. Báwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná bá fi lè múná lọ, àwọn ni yóò máa wà nínú pálọ̀ tí wọ́n ó mọ̀ tanná fún wa. Àdúpẹ́ pé àti látùpà pálọ̀ báyìí. Ọkàn Ṣẹ́gun tún pa mí nígbà tó gbọ́ gbogbo ohun tí Mojí náà tún sọ. Ó sorí kọ́, ọkàn rẹ̀ pòrúurú. Kò dùn, bẹ́ẹ̀ ni kò gbin. Ó ń finú ro wàhálà tí ọ̀pọ̀ obìnrin máa ń dá sílẹ̀ bíi àìbalẹ̀ ọkàn tí sì máa ń kó bá ọkùnrin. Nígbà tí Mojí rí i pé Ṣẹ́gun ò fọhùn, lòun náà bá yára parí dà níbẹ̀. Ó fọwọ́ lẹ́rán, ó ń wò rere ayé. Ṣẹ́gun pinnu lọ́kàn ara rẹ̀ wípé òun kò ní fẹ́ Helen. Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ.